Aimọkan ìpín mẹ́ta ni ìpín mẹ́ta ló pín sí. Suratul Jawab. Aláìmọ̀kan lẹ sọ̀rọ̀ tán nísìn ó sọ̀rọ̀ kò tí ì farabalẹ̀ kó gbọ́ kó digest ẹ̀ yóò sáré dáhùn yóò ti bẹ́ bọ́ta fọ́rọ́fọ́rọ́fọ́rọ́ jáàlù ni Aimọkan ni ẹ. Wa qillatul fahmi. àgbọ́yé ẹ̀ kiri kò gbọ́ nǹkan yé irú ẹ̀ tẹ́ bá ti rí bẹ́ẹ̀ aláìgbọ́ nǹkan yé ni yóò sì pèpè pé mo gbọ́ yé bẹ́ẹ̀ ni digest nǹkan tó wí kò tó bẹ́ bọ́ta òun gbọ́rọ̀ ni àwọn àfáà wí báyìí òòká. A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. níbi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa ẹ̀yẹ́ náà lè sọ fún wa pé níbi ìtumọ̀ ó tún máa jáde ń bẹ̀, níbi ìdáhùn ó máa jáde ń bẹ̀, ìbéèrè ó máa jáde ń bẹ̀, ibi ọ̀rọ̀ al-Qur'an tí ẹ bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. So a ti gbọ́ kéwú lẹ́nu yín pé hifdul Qur'an, tilawatul Qur'an, fahmul Qur'an, èwo ló wà níwájú, èwo ló tẹ̀lé, èwo ló jẹ́pọ̀ ẹlẹ́kẹta, èwo ló ṣe kókó jù nínú mẹ́tẹ̀ẹ̀ta sa kọ́nà kò jẹ́ ànípẹ́. Kò sí kankan tí ò ṣe kókó. Kò sí kankan tí ò ṣe kókó, gbogbo ẹ̀ ló ṣe kókó. Akramakumullah. Nítorí bó bá ní fáàmù kan tó ní ẹ̀ ọ̀tọ̀ ní fáàmù ọ̀tọ̀ ní hifzu ẹ̀ ọ̀tọ̀ ní tìláwà ẹ̀. Akramakumullah. Tìláwà là ń kọ́ gbogbo èèyàn wọ́n bá lọ ilé kéwú katatib. Akramakumullah. èwo ni wọ́n kọ́ tìláwà ni. Akramakumullah. tẹ́yìn ò bá ní tìláwà kò lè ní hifzu. Akramakumullah. tìláwà yẹn wá póríṣiríṣi tìláwà tó yá sí pé murattal. Akramakumullah. ó wà ilé pé kó kàmá da wúrúwúrú bìí alálàálí náà kò dákẹ́ èèyàn kọ́ ni. ó jẹ́ Yasin wa ilayhi turja'un. wà á farabalẹ̀ Akramakumullah. níbi tìláwà yẹn. ẹlẹ́ẹ̀kejì hifzu nǹkan tó farabalẹ̀ sí lórí ha. nǹkan tó farabalẹ̀ sí lórí ha bó ṣe yẹ kó ha. yóò jókòó nínú ọpọlọ yẹn. tí méjèèjì bá ti jókòó ló ẹ̀ṣẹ̀ wá kú faham. Akramakumullah. wà tata kúlú náà kò tìláwà yóò tí kò jókòó. Akramakumullah. So ìfarabalẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀. So ولذلك فإن المسلمين في قراءة القرآن مراتب. níbi ká al-Qur'ani gbogbo mùsùlùmí ìpele ni. nínú wọn. من يقرأه تعلما. nígbà tó ń kọ́ tó fẹ́ mọ̀ ó ń ka al-Qur'ani yẹn kò ní bẹ̀rẹ̀ pẹ̀lú òun yóò kọ́ mọ̀ bá ṣe pé arafi makharijul huruf. Akramakumullah. kò ní bẹ̀rẹ̀ pẹ̀lú pé kò máa pé ìdí is ẹni tó ń jẹ́ is àti is ọ̀tọ̀ọ̀tọ̀ nítorí pé is zal. Akramakumullah. ó yàtọ̀ sí is sin. So foundation yẹn. Akramakumullah. wa minhum man yaqra'uhu ta'abudan. ó wà nù wọn ka al-Qur'ani ta'abudan ó fi ń jọ́sìn. Akramakumullah. wa minhum. kì í ṣe pé ó fi ń wá owó kì í ṣe pé ó fi ń wá Allahu akbar. Ta'abudan lillah. Ta'abudan lillah. Akramakumullah. ìpele kan tó nìyẹn. wa minhum man yaqra'uhu tadabburan. ẹ̀jẹ̀ rí ẹni tó ń ka ta'abudan yẹn ó ti mọ̀ nìyẹn. kórìí yẹn àwọn kùrá pọ̀. ṣé o Tablawi kùrá òní ìkan nínú wọn ni ìkan ni Sheikh Khalil Al-Husari ìkan ni tẹ̀rìtìlù lẹ́ẹ̀máa rí lọ́dọ̀ yẹn dáadáa nínú wọn Sheikh Banna òun náà sọ bó ṣe rí nìyẹn. wa fi kullin khairun. ìkọ̀ọ̀kan nu gbogbo ẹ̀wọ̀ rẹ̀ ni. wa li kulli mri'in ma nawa. gbogbo tí kálukú dà láníyàn bí nǹkan tó fẹ́ ké. wa billahi tawfiq. so Ọlọ́run tú wálẹ̀ ni èèyàn lè fi Kùránì jẹun dáadáa ojú ọ̀nà ló wà. máa jẹjẹ kújẹ. Ọlọ́run kí o jẹ́ àdín pẹ́ sá ìyẹn náà yanjú sá níbi ọ̀rọ̀ yìí
ìgbésí ayé tá à ń lò nísìnyí àwa gẹ́gẹ́ bí mùsùlùmí kí ni Islam ń retí lọ́wọ́ wa lónìí bí gbogbo ẹ̀ ṣe lọ tí ń bọ̀ tí ń dàrú dàpọ̀ yìí alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí ẹnìkan tó dá wà léèyàn fúnra rẹ̀ kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí bàbá kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀ ìyá kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀ olùkọ́ kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀ ọmọ akẹ́kọ̀ọ́ kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀ ìmáàmù tó ń síwájú àwọn èèyàn kí ni Islam ń retí lọ́dọ̀ rẹ̀ akramakumullah. ẹni tí Islam ń retí kò dáa káyé ẹ̀ dáa kò fi pèsè alkiyama kalẹ̀ kò lè bọ́lọ́run lẹ́yìn Allahu akbar. níjọ́ tí ó kù wọ pẹ̀lú Ọlọ́run La ilaha illallah. kí ló fẹ́ ro ẹjọ́ ló fẹ́ ro pẹ̀lú Allahu akbar. kí ló fẹ́ sọ pé ó gbé ayé ṣe. Allahu akbar. So téèyàn ò bá rántí Ọlọ́run tí ò fi Ọlọ́run sí nọ́sibà àyìnlẹ́ yìí kó máa wò ó báyìí pé anahu yarahu bí ìgbà tó ń rí ní máa wá gbogbo nǹkan káàkiri Allahu akbar. yóò máa lé ní tí ò sí. Allahu akbar. So ẹni tó ń lé nǹkan tí ò sí yẹn ó rẹ́dì láti parọ́ ó rẹ́dì láti gbogbo nǹkan aburú Allahu akbar. pátápátá ní ọ̀rọ̀ lọ́rùn ó rẹ́dì láti ṣèké láti dàyàn méjì pọ̀ lọ́nà tí ó dáa ó fi mórí iwájú irun iwájú sópọ̀ àwọn sí papọ̀. So tí Islam ń fẹ́ lọ́dọ̀ wa náà ni pé máa rántí Ọlọ́run Allahu akbar. ní gbogbo ìgbà sì máa rántí ijọ́ tó pàdé Ọlọ́run tí ó kù wọ nìkan ó máa ń pé gbogbo nǹkan tó bá gbélé ayé ṣe ní ìsìn ó lọ jábọ̀ ẹ̀. Allahu akbar. ìwọ nìkan ló dá sí accountability bẹ́ẹ̀ni. gbogbo tó bá wá kójọ yẹn wọ́n máa fi gbádùn lẹ́yìn rẹ̀. bẹ́ẹ̀ni kò tiẹ̀ sí kan bí wọ́n fi gbádùn lẹ́yìn ẹ̀ nígbà kan báíbùlù náà ló sọ ẹbí ní sọ bí wàá fi kọrin orin yẹn ni mo wá fẹ́ ká mú ó ní èrè wo ló jẹ́ fún yàn ní ìmọ̀rin kọ́ ní ó wá kó gbogbo ayé ó jèrè ó wá sọ ẹ̀mí ẹ̀nu. Allahu akbar. Naam. àǹfààní kí ló jẹ́ fún yàn àǹfààní wo ló jẹ́ fún ó jèrè gbogbo ayé ó sọ ẹ̀mí ẹ̀nu Allahu akbar. هذا للدنيا وكسر نفسه ọ̀kásàrà nafsahu ó kọ́lé ó ra mọ́tò ó ṣe gbogbo ẹ̀ àmẹ́mí ẹ̀ kò rí Islam mú délé kò rí ìwà mú délé kò rí ẹ̀sìn mú délé. So ibẹ̀ ni ìyẹn gan ni kókó ẹ̀ǹtẹ́ tí Islam fẹ́ fún Allahu akbar. wo nǹkan tó bá fẹ́ ṣe rántí pé jọ́kan ló pàdé Ọlọ́run La ilaha illallah. rántí pé jọ́kan ló ṣèṣirò gbogbo iṣẹ́ kí ló fẹ́ jábọ̀ fọlọ́run kọ́bla ọ̀kà sábò. tí yẹn bá ti wà gáìdì ni ó jẹ fún ọmọ èèyàn láti mọ tí ń ṣe. bẹ́ẹ̀ni Akramakumullah. náà Islam kọ́ wa kí lóògùn gbogbo tó bá ti rí òótọ́ tí àná bí sọ fún wa pé hikma ràkúnmí mùsùlùmí ni tó wá sọ gbogbo tó bá ti rí ẹ̀tọ́ rẹ̀ wọ́n wà sí ilẹ̀ padà bí Islam ti lọ lónìí èèyàn tó bá jẹ́ torí Ọlọ́run ṣe iṣẹ́ sí tó sì nílò míì tí ẹ̀sìn sì kára inú rẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ bákan nílẹ̀ Dubai ǹjẹ́ àwọn míì tí wọ́n yàtọ̀ sí mùsùlùmí iṣẹ́ àwọn kì í ṣe àwọn gbọ́yé wọn kì í ní èdè ayédè kíndé tí ò bá wọn débi kí wọ́n bá bara wọn lórúkọ jẹ́ àbí kí wọ́n mú ẹ̀sìn yẹn sú àwọn èèyàn káwọn èèyàn mọ̀ pé àwọn mùsùlùmí ti dé ṣé a lè mú ẹ̀kọ́ yẹn lára wọn ṣé Islam kàbà nílẹ̀ fún wa pé káwọn náà fàtà sí ara wa nígbà tí òsáfà ti sọ pé méjì lọ́nà òsáfà ti sọ pé gábàsì mi bẹ̀ ó túmọ̀ sí pé ibi òṣùlù kọ́ ni àwọn tó ń fa òye ṣé a lè mú ẹ̀kọ́ yẹn lọ́gbẹ̀ẹ́ lùmíì lọ́nà táwọn ló mọ̀ fi yanjú ọ̀rọ̀ láàrin ara wa tí ò ní débi kábàárẹ̀ lórúkọ jẹ́ kádọ̀ká ẹni tàbá ti ṣe ara wa gbọ́dọ̀ àlọ́ lè sí pẹ̀lú wa ni àti pé ṣé bá ti mọ̀ ìlú lọ ní sọ́nà ló fẹ́ bẹ́ẹ̀ àbáfọwọ́ fà wá ní tí Islam dalẹ̀ báyìí. Islam kọ́ Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Allahu akbar. mo fẹ́ rántí ọ̀rọ̀ kan ni ọ̀rọ̀ yẹn nínú Islam la ilaha illallah ó pàwápọ̀ Muhammadu Rasulullah ó pàwápọ̀ iqamatu salat ó pàwápọ̀ istiqbalul qibla ó pàwápọ̀ zaka yíyọ ó pàwápọ̀ ààwẹ̀ ó pàwápọ̀ hajj lílọ ó pàwápọ̀ kò pa gbogbo ẹlòmíì pọ̀ bẹ́ẹ̀ kò sí ẹ̀sìn kan tó pa wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ju Islam lọ. àwa tí ó wá pàwápọ̀ yìí
lábàrá ajá yìí àwọn tí ò pa wọ́n pọ̀ wọ́n rẹ́ ìjọsìn Catholic ó yàtọ̀ sí ti Protestant ó yàtọ̀ sí ti Baptist ó yàtọ̀ sí ti Anglican 200 ìran tó wà ńbẹ̀. India kan náà ni wọ́n èdè wọn dẹ̀ yàtọ̀tọ̀ bí wọ́n ṣe ń kọ òrùfù wọn ó yàtọ̀tọ̀. Allahu Akbar. Nínú ìlú kan náà. Bẹ́ẹ̀ni àwọn ọlọ́run wọn tó yàtọ̀ síra wọn yìí Durga ọlọ́run ó ní kan náà Durga yẹn tó ń fi ń ṣe ó ní kan náà fi ń sọrí àwọn yìí ò ní bá àwọn tó kùjà wọn ẹ̀ nílùú wọn wọ́n ti mọ kí wọ́n rọra máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n á dẹ̀ ríra wọn ó kìra wọn ẹ̀sìn ní ọkàn nípa wọn pọ̀ wọ́n jọ ń gbé lálàáfíà. wọ́n jọ ń gbé lálàáfíà bó ṣe wá rí ẹ̀sìn yàtọ̀ èdè yàtọ̀ wọ́n papọ̀ àwa bí wọ́n bá fi Gẹ̀ẹ́sì ka Fátíà tó fi kírun kò nírun gbogbo alamọ̀ yẹn bẹ́ẹ̀ ni sà. yóò wá bó ṣe fẹ́ kà lédè Lárúbáwá ibi tó bá wà yóò wá bí tí kíbílà wà yóò kọjú síbẹ̀. táwẹ̀ bá dé ikhtilaful matali ó lè mú wa sípa àwẹ̀ síra wa dukhulan wa khurujan pápẹ́ ẹ̀jẹ̀ mú lọ́jọ́ méjì. kò sẹ́ni táwẹ̀ ẹ̀ tiẹ̀ tó ń gbẹ́ nínú ẹ̀sìn tèmi o ọgbọ̀n kan ní o 40 lè nígbà o. yàrá nẹ́sù àmọ́ tó ń tó àádùhù fálíyà ọmọ ládàbùn yóò ní ìwà lábítọ́nù. kéèyàn gbọ́n kó ní ládàbí tí ó fi lo ẹ̀kọ́ tí ó fi lo ìgbà kò ṣàǹfààní. wà lábítọ́nù fàlẹ̀kẹ̀ ìrùmọ́ ń kọ́bìdún. kò ṣàǹfààní fún. fàlẹ̀kẹ̀ ìrùmọ́ ń kọ́bìdún wàṣẹ́rùmọ́ ń bọ́sìtún. ọ̀rẹ́ kálukú ló dá aburú lẹ̀ ó dálẹ̀ ẹ̀ṣà yìí tó bá wù yín. wàlẹ̀kẹ̀ ìrùmọ́ ń kọ́bìdún. oore ó bù sọ́wọ́. wàlìjáhàlù mú ń tẹ̀sírùn. ó mú jáàlù àìmọ̀kan ó fọ́nká. wàlẹ̀ ìlímù mú ń dẹ́finú. ẹ̀rí mímọ̀ yìí ó wá gbẹ́kòtò. La ilaha illallah. lamtẹ̀lùkọ́ mi ní hùm sẹ́límọ̀ fi máa wà dẹ́tì yìí. ò ní lẹ́nìkan yóò sọ̀rọ̀ ẹlẹ́yìn tán ní òun tó bá ti yọ báyìí àwọn àfáàní yẹn àwọn masha Allah. kàánà kú lẹ́mùrì fi qalbihi dákanú. dàbí pé gbogbo kálukú àwọn àsáwọ̀ ti wọnú ọkàn. Allahu Akbar. wàwà humul gílù tọ́yà lókèdè wọn ń tọ́sàrẹ́t bilgadi bẹ́yìn náà humul àhábà duwá dímánù. wọ́n di oríṣiríṣi àdì ọkàn tí ó bọ́ sí oríṣiríṣi defin àwọn wà tó já sí pé ìkórìíra ìbínú ara ẹni tẹ̀m̀bẹ̀lẹ̀kún èmi ò ní jù mí lọ eléyìí ò ní ṣe kìíní kan ìyẹn ni wọ́n fọ́ síta. wọ́n sọ di kọ́ yòrò yín lẹ́yìn bá sọ ibi. ọ̀rẹ́ kan ò ní wo ọ̀rẹ́ kó má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. wọ́n lọ́rọ̀ fi kọ́ àlẹ́ àṣírárì yóò tá mẹ́nu. ó wá gbé àṣírí kó gbé sọ́dọ̀ ẹnìkan kó ní fọkànbalẹ̀. so bó ṣe dà ní ẹ náà. alamatul jahli thalatun su'atul jawab wa qillatul fahmi wa kasratul iddia. ẹ rí àìmọ̀kan ìpín mẹ́ta ni ìpín mẹ́ta ló pín sí. su'atul jawab. aláìmọ̀kan lẹ́ sọ̀rọ̀ tán nísìn ó sọ̀rọ̀ kò tí ì farabalẹ̀ kó gbọ́ kó dá ìjẹsẹ̀ yóò sáré dáhùn yóò ti bẹ́ bọ́ta fọ́rọ́fọ́rọ́fọ́rọ́ jáàlù nìyẹn àìmọ̀kan nìyẹn. wa qillatul fahmi. àgbọ́yé ẹ̀ kiri kò gbọ́ kankan yé irú ẹ̀ tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn aláìgbọ́ kankan yé ni yóò sì pèpè pé mo gbọ́ yé bẹ́ẹ̀ ni digest nǹkan tó wù kò tó bẹ́ bọ́ta òun gbọ́rọ̀ ni àwọn àfa wí báyìí òòká ó ti ẹ̀rí dáka ní. òòká kò tó sọ̀rọ̀ kò tó fèsì sórí nǹkan ó mọ̀ lóríṣiríṣi. Akramakumullah. tí wọ́n bá sọ báyìí ilé ìbá sọ báyìí ilé ìsọ báyìí lórí nǹkan kan ṣó wàá wá jọ síra wọn wàá wá fi làákà ìṣẹ́ kò tó gbé kalẹ̀. wa kasratul iddia. ká máa pèpè pé ó mọ. owó làwọn èèyàn ń sìn. owó ni. agbára. so ẹni tó bá ti lágbára wọ́n máa sáré wá síbi tá agbára bá wà láti sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. What a dog sees at night and barks, the sheep also sees it but remains silent.
ní ìsìn ìtọ́pọ̀lọpọ̀ nǹkan kan ṣe báyìí ni o yóò ti gbogbogbò àgùntàn dẹ̀ rí ní tó ń gbólé lórí ẹ̀ àgùntàn rí. In lie faster than truth. àwọn èèyàn wọ́n gba irọ́ gbọ́ ju òdodo lọ torí irọ́ máa ń sáré tàn fìrìrì òdodo pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ọ̀rọ̀ àmọ́. Especially when the truth is quiet. lórí pé òye tó jẹ́ òdodo yẹn ó dákẹ́ jẹ́ irọ́ pariwo hàn. àgbà tó lómi nú kì í pariwo. They don't know your real spirit but only know the gossip. àwọn èèyàn ò mọ bó ti rí but gossiping ọ̀rọ̀ èké tí wọ́n ṣe fún wọn òun làwọn ọ̀rọ̀ ẹ̀yìn òun làwọn ló ń gbọ́. So òun ni ẹ. kí Ọlọ́run kí ó jẹ́ àríyé pẹ́. bàbá jọ̀wẹ́ ṣe àkíyèsí láti subscribe fi like sílẹ̀ àti tí àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatullahi. If this message brought you value, help us reach more people. Subscribe sí Message to Communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀dé Yoruba.